láálá tó ròkè, láálá tó ròkè, ẹ dá mi lóhùn. Àwọn àgbàlagbà ní ìtàn kan ló múwèé wá láyé àtijọ́. Arákùnrin kan alágbára ń bẹ nínú ìlú kan tí orúkọ rẹ̀ ń pè ní láálá. Láálá lóògùn débi wípé àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin àti gbogbo wọn ní ẹsẹ̀ kúkú àtọ̀nà jíjìn pátápátá ni wọ́n bẹ̀rù láálá. Láálá ti bá gbogbo alágbára ayé jà, ó ti ṣẹ́gun wọn. Ó wá dijọ́ kan, láálá pẹ̀lú jọ, ó pẹ̀bí, ó pará, ó pọ̀ rẹ̀, ó pojúlùmọ̀, ó pe kábíyèsí, ó pe tìjòyè gbogbo pé ẹ máa bọ̀ wá ń gbàgede. Mo fẹ́ lọ b'Elédùmarè jà. Mo ti ṣẹ́gun ayé. Ẹ jẹ́ lọ b'Elédùmarè jà nítorí mo mọ̀ wípé bí n bá b'Elédùmarè jà àtayé àtọ̀run pátápátá ni wọ́n ti máa bẹ̀rù mi. Láálá bá gbéra o. Láálá ní láìpẹ́ láì jìnnà ń ó dé. Láálá bá ń lọ orí òkè, ó ń lọ ojú ọ̀run. Láálá gbéra, ó di fíán, wọn ò rí láálá mọ́. Láálá lọ tán. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta wọn ò rí láálá. Ọjọ́ kẹrin, karùn-ún, kẹfà, keje, láálá dé. Ẹ̀sìn rẹ̀ ló dé. Nílẹ̀ńlẹ̀ ni gbogbo èèyàn wò. Ikú rẹ̀ ló dé. Nílẹ̀ńlẹ̀ ni gbogbo èèyàn wò. Orí rẹ̀ fọ́ káyángá. Ni kábíyèsí bá pe gbogbo ìlú jọ. Àbẹ́ẹ̀rí nǹkan. Láálá tó ṣẹ́gun ayé tán tó lóun fẹ́ kojú Olódùmarè. Tó ròkè lọ́jọ́ ọjọ́sí. Ẹ dákun bó la rí láálá lónìí. Ilẹ̀ pẹ̀pẹ̀. Láálá tó ròkè, ilẹ̀ ní ń bọ̀. Látìgbà náà lọ́hùn ni wọ́n ti sọ pé láálá tó ròkè, ilẹ̀ ní ń bọ̀. Gbogbo alágbára ayé tó lérò pé o ti lágbára tó, ó dìgbò lèṣù. Mọ̀ rántí ọ̀rọ̀ láálá o pé láálá tó ròkè. Wáyídì Ṣọ̀lá Ọ̀rọ̀lábí pírẹsẹ̀ntà lórúkọ mi, Èkó yí ẹ̀ṣọ́ ọmọ àgbẹ̀yìn. Ọmọ akóró gbogbo ni yóò. Ẹ̀ṣẹ̀ ìmọ̀dúkọ̀.